e kaabo sori eto wa se daadala wa eyin temi e eto na ni e ku ora aje ibo gan lo tin so ora aje to nkan ta fe so le lori ni oja lo tin se ora aje ibo lo npe loja oja je ibi kan ti a tin se kara kata awon eda kan wa won mura won jade nta won fe lo taja ni oja ni awon eda kan wa won mura won ku won le won fe lo raja ni oja ki ma gba wa lakoko ju iru awon eyan wo gan la ma ri na awon oja na awon eda kan wa bi mo ba wa sinu oja won fe wa raja ni o sugbon won le nu ana pa to ba de waju yin to ba pe ni apo kan fun won won ni se ko gba mu ri meji wo gan wo pa ah aladan pa ni yin o awon eda kan pa se da won ni yen won wa raja be na won wa no ja wo ni awon kan si wa to ba no ja ni waju wa taba pe fun won lapo kan won ni na ni won gba ti won ti ni fe oja na won ara lowo wa awon kan wa won na to ba gba riva won ara be si ni ana won orisirisi awon eda to tun taja awon kan wa te po lowo aje ni won mo wa aje se bi o ba ti ewon era to ba se oro aje na kan fun o di dandan ko kowo sapo bayi ko ra awon kan si wa to je pe ah ba o la te se fe pe na ibi se ibi dun abi ba lo se se pon won ida ebu ni ebu sola ni won ko ba noja o ba pe fe lopo apo kan to ba ni ape se ko gba mu image abo won ni o se ko ibo ko kese bu ile ebu nitori mu image to ti yo yen ah ejo ni won mu ebu se bi pe iwo gan wa ra ku wa ju won orisirisi eda bayi la ma ri ninu oja ife gba wa lakoko ju mo fe so gan pa awon oja ta ni orisirisi oja oja gogogan ni orisirisi na wa gbegbe wa akoko nbe oja ale awon oja kan wa to a ma bere ni dede agogo merin tabi ke marun sisi wale ti ale iru oja be ni oja itire ni dosun oja ale ni awon oja kan wa to je pe ojo marun marun la ma na won iru oja be wa ni ipinle ogun ta n pe ni oja agbara awon oja kan wa ojo meta meta ni ọjà yìí ni apẹrẹ irú ọjà báyìí ni ọjà ọjà katangwa àwọn ọjà kan wà tó jẹ pé ọjọ mẹjọ mẹjọ ni àwọn ọjà bẹẹ apẹrẹ irú ọjà bẹẹ ni àsùwàní oríṣiríṣi ọjọ àfi nọjà ní ìwọn ọba tó wá ti jẹ pọjà ní káràkátà náà la wá ṣe ọjà ìkọtún náà wà nù ọjà ojoojúmọ ọjà ńlá ni ní gbogbo nǹkan tá à ń sọ yìí oríṣiríṣi ọjà ló wà ṣùgbọ́n káràkátà ni gbogbo wa ṣe ọjà kékeré ni ọjà ńlá ni àdébẹ̀ àárà àdébẹ̀ àtàjà gbogbo ẹ̀ ọjà ni ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa emir tv production ẹ fọ́lò wa lórí Instagram àti Facebook láti máa wo àwọn ètò wa orúkọ tèmi ni Oseni Mofisat Olatẹ́jú oṣù dọjọ mẹjọ ká pàdé pẹlú ìwé ẹ ṣe.